Eto we need your mercy, cause Nigeria are suffering. We have gone far away from your lovely God. This man, uncle, please come and help me. Subhanallah. Bẹ́ẹ̀ ni mo jẹ́ jíjẹ́ ń rò. Bẹ́ẹ̀ ni ó wọ́ ọlọ́run. A sì rù ọ́ lé. Ṣé jẹ́ mi wá ní jọjọ́ jọjọ́ jọjọ́ná? Tọ́ bá jọ́ná, ọdí jọ̀lọ́ fún un.